ẹ̀yin èèyàn gúdúgbẹ ọ̀rọ̀ jábọ́nú eléyìí ṣẹ́yìn rántí àbẹ́ ìrántí ó lọ́rọ̀ kan tí máa ń sọ ń gbà kan wípé àwọn èèyàn wa àwọn tó ń fìyà jẹ wọn àwọn tí wọ́n jẹ́ ọ̀tá wọn àwọn náà ni wọ́n ń celebrate ṣe bẹ́ẹ̀ rí tí ń ṣẹlẹ̀ ń lù báyìí torí tẹ́lómi ó bá sọ́nsìn wọ́n lè ní kò yẹ ká máa sọ̀rọ̀ kò yẹ ká máa wọ ẹlòmíì ṣùgbọ́n èmi ò lọ́rọ̀ tí mi fẹ́ sọ ń bí Dr. Lamaiki wọ́n tú nǹkan wọ́n sọ kò bá kùn gbé kì í wá ṣèyẹn nìkan o ṣé mọ̀ páwọn èèyàn kan ń bẹ tí wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn ọlọ́ngbọ́ tá a bá lè tanra wa tẹ́ bá gbogbo àwọn tí wọ́n sọ Nàìjíríà dẹ́dun arìnlẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n ń gbádùn gbogbo tí ń bẹ ń bẹ ni wọ́n ń kówó jẹ tó jẹ́ pé ìyà fi ń jẹ àwọn èèyàn bó ṣe ń jẹ wọ́n yìí Muslim ni wọ́n Christian ni wọ́n that's the fact tẹ́ ẹ bá wo orúkọ wọn lọ tẹ́ wò wọ́n lọ ìmíì jẹ́ pastor nu wọn ìmíì jẹ́ àfáà nu wọn ṣùgbọ́n mi lọ́rọ̀ tí mo fẹ́ sọ Dr. Lamaiki tú gbáǹkọ́ gbé ọ̀rọ̀ kẹ̀kẹ́ ọ̀rọ̀ nínú eléyìí kò ṣe é mọ́ wò ní ẹ bá mi ṣí àìkú dọ́dọ̀ gbogbo àwọn èèyàn ẹ wá wojú wọn o ẹ wá wojú wọn àwọn èèyàn wo ń bẹ ń bí. mo gbóṣùbà káre fún Dr. Lamaiki fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lórí ìfọ́nrán yìí bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan deep tán bá ní nǹkan deep ó deep ṣùgbọ́n wọ́n gbìyànjú láti ọ̀rọ̀ yẹn kẹnu díẹ̀ ṣùgbọ́n wọ́n gbìyànjú láti yànnàná àwọn nǹkan kan ẹ bá mi ṣí ẹ yóò kan gbogbo àwọn ọmọ Yorùbá la ń bí adé yìí àdẹ gbọ́dọ̀ tún máa ń fọ̀rọ̀ sábí ahọ́n sọ fúnra wa a gbọ́dọ̀ máa sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa bá a bá ti sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa a jẹ́ pé nǹkan ń ṣe wá nìyẹn torí ẹ̀ ló fi jẹ́ wípé ẹ bá ń pín ẹjọ́ dọ́dọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ bá ń gbọ́ gbẹnu tán òun gan lélẹ̀ Dr. Lamaiki ẹ kú iṣẹ́ takuntakun ìgbà tí ilẹ̀ Yorùbá bá dé toró máa dé èmi àtẹ̀yìn àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tẹ́ ń fẹ́ ire Yorùbá lágbára Ọlọ́run ìkankan nínú wa wọn ní sọ wá dàwátì àní dàwátì láṣẹ Èdùmàrè oore ẹja tún wo tí Dr. Lamaiki sọ o. ẹ jẹ́ kí n gba ibi ìwọlé ó ti tó bí jọ́ mélòó kan ọ̀sẹ̀ gan ti gorí ẹ̀ tí àwọn èèyàn mi nǹkan tán ti fi àwọn fọ́nrán kan sọwọ́ sí mi ìkànnú àwọn fọ́nrán tí mò ń sọ ẹ jẹ́ kémi àti yẹn jẹ́ ká jọ gbóhun tí bàbá yẹn sọ ẹ jájọ wò ó. lórílẹ̀-èdè Nàìjíríà yìí àwa la sọ pé àwa lọ́kàn ó sì ti kàn wá báyìí ojú ò lè fi rí bóòlù Nàìjíríà yìí ṣe ń lọ báyìí. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ara ti ní Nàìjíríà débi pété kálukú ń wá kú tí ó kù nísìn. pé kò sí kíní kankan mọ́ torí wọn bá lọ́mọ méjì tó máa ń bọ́ báyìí tó bá ti sùn lóru kò sóorun tí lè ó fi mọ́. ráìsì ẹgbẹ́ yìí tí ráìsì dá nǹkan bíi 60-something ráìsì mo wá 9,000 mo spend 20-something years before I retire ní governor's office 9,000 nígbà nísìn mo wá send owó mi níjẹta 9,000 wá ní wọ́n rà sẹ̀mú kó tiẹ̀ kún táwọn fi jẹ wọ́n ní 11,000 ní ráìsì. àwa lọ́kàn àti ìrírù mi ra yìí láyé èmi ń sunkún èmi ò rí àdúgbò eléyìí àwọn ọmọ bẹ̀rẹ̀ nísìn gbogbo bẹ̀rẹ̀ 9,000 ti jẹ́ ìta nísìn ó ti tán kò sí nǹkan kan ẹ̀dàkùn ẹ̀dàró èyí le jù àdúgbò eléyìí láyé èyí ò lè fi gbogbo tọ́fàdínlá nǹkan kan oṣù lọ́fàdínlá ní Nàìjíríà báyìí bí a bá fi 100 naira kún owó epo ìyá 2,000 naira ó jẹ wá níjọ wọn ti yọ sọ́sídì nínú epo wàhálà ti bá àti mọ̀ pé wàhálà ti dé ìtara ní 190 tẹ́lẹ̀ tọ́wádìí 650 naira ẹni onímọ́tò òdìlú ẹni onímọ́tò òdìlú ọba gbé fẹ́ẹ́ ọgbọ́n mọ́sínì débẹ̀ ní sọ́mọ́ ẹgbọ́ ọmọ ẹgbẹ́ 600 500 ó lè kásí pé ẹ bá lọ lè ra oúnjẹ nísìn wọ́n bá lọ lè ra oúnjẹ pé àwọn náà lọ lè ra ráìsì owó tí wọ́n bá dé yóò ti kọjá pé kẹ́kẹ́ kan wọ́n lórí sọ kóòkì bá di nǹkan bíi 200 pẹ̀sí ó ní 250 ní kóòkì pẹ̀sí 200 àwọn àríwú eléyìí rí láyé wọ́n bá dé bí pánù kò sí tán wọ́n bá dé bí símẹ́ntì kò sí kó wọ́n tó ní 3,500 wọ́n máa ta símẹ́ntì síbẹ̀ ní ó ti di 6,500 nísìn. bọ́ọ̀lù àti ebi yìí pọ̀ ẹ̀sánú ebi yìí pọ̀ àánú òṣèṣe lẹ́nu mi bá dọ́dọ̀ rẹ̀ ẹnìkan wá bí mi ní àárọ̀ àná ó lóò yá àbèjì bí mo ti ṣe mọ́lẹ́ mi náà níbejì àwọn ẹbẹ́jì tèmi náà ní ń pa wọ́n ń pa wọ́n ẹ̀dàkọ̀ ẹ̀sánú wa àríwé eléyìí o ẹ̀sánú wa o àwọn ọlọ́kà wa yóò bẹ ẹ̀dàkùn torí Ọlọ́run ẹ̀sánú wa ìyàwó ní ọkọ ní ẹni owó ló jẹ́ àṣẹ gbogbo orú wọ̀nyí abẹ̀yìn àbá ti mọ̀ pé kò sí nǹkan kankan tẹ́ tó fowó ṣe ẹni náà fọmọ léwu
ẹ̀rí náà fọmọ adé kéwú gbogbo téèyàn ṣe lẹ ti ṣe àmì ní pípẹ́ ẹ̀ máa ṣàánú àwọn àbẹ̀kúrò lọ́kàn lọ́wọ́ á rí báyìí àdérò ọlọ́run ní náà náà bọ́ sábìrì náà ọlọ́run ló ń bẹ lẹ́yìn oníṣùúrù sùúrù àwọn èèyàn ti tán o kò sí sùúrù máa ọlọ́run lọ́sọ̀ọ́ lọ́yà àtúwá ní ọlọ́run ní náà náà máa ṣàánú onílẹ̀yìn oníṣùúrù ló wọ́n ti ní sùúrù tó àti àwọn èèyàn ti ní sùúrù tó ìnira yìí pọ̀ kò sí sùúrù máa pẹ̀lẹ́ ìbàdí tẹkúntẹkún bẹ́ẹ̀ bá jí lóru ní ìṣẹ̀lẹ̀ bá lẹ́sọ̀ jẹ́ lóru kò sóorun wọn ti lè mọ́ ẹkún ni ìrònú ni bọ́ ọlọ́mọ méjì kò sáti jẹ kò sáti mú ẹ̀dá kan torí ọlọ́run gbogbo ẹlẹ́ni gbogbo ẹlẹ́sì léṣe ó sì wá kápá yín ọlọ́run fún yín ṣe ọlọ́run ṣàánú ẹ̀yin náà ọlọ́run ṣàánú ẹ̀yin náà àwọn òṣèpèwò àṣepèwò àdúrà láǹṣe ọlọ́run fún yín ṣe ọlọ́run ní padà lẹ́yìn yín ọlọ́run ní padà lẹ́yìn náà ẹ ṣàánú mẹ̀kúnnù ẹ ṣàánú mẹ̀kúnnù. ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá yìí ó ti tó bí ọ̀sẹ̀ mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ díẹ̀ tí ìkànnú àwọn ọ̀rẹ́ mi tó fi fọ́nrán yìí tó fi ṣọwọ́ sí mi ṣùgbọ́n mi ò ráàyè láti fi ṣètò àbí láti lò ó. ẹ gbọ́ tí bàbá yìí sọ̀rọ̀ ó lóun ṣiṣẹ́ ìjọba òun ti rìtáyà láti bí ọdún mélòó sẹ́yìn. Bàbá yìí ní gbogbo owó pension tí wọ́n ń san fóun lóṣooṣù pé 9,000 naira ni. As at 3 or 4 weeks ago pé owó yẹn dé òun gbà á kò ju owó táwọn ò fi ra sẹ̀mó lọ. Lẹ́yìn táwọn ra sẹ̀mó kò sówó táwọn ò fi ra nǹkan ọbẹ̀ táwọn ò fi jẹ kò sí kankan. Òun ló fa ẹkún tí bàbá yẹn ń sun òun ló fa gbogbo ọ̀rọ̀ tó ń sun pé ńbo làwọn wà ńbo làwọn bá dé. Ẹ rí i pé ẹni tí ó fọ̀rọ̀ wá bàbá yìí lẹ́nu wò ó sọ pé ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà olóṣèlú lélẹ̀ tó já sí pé èèyàn kan gbòógì nínú àwọn olóṣèlú nípínlẹ̀ Kwara ó ní bàbá tí wọ́n ń bá sọ̀rọ̀ yìí náà. Wọ́n ló kàn yín o ó kàn àgbààgbà ó kàn yín o ó kàn àgbààgbà. Àfáà tó níyàn ó mú un lù ni ọmọ tí ẹ náà ò ní jòkúta àbí bẹ́ẹ̀ kọ́ ni. Níjọ́ kìíní àná tá à ń pariwo tá à ń yán tá à ń ké tí wọ́n ní ká gbẹ́nu wa sọ̀hún. A wá fi yọ ẹnikẹ́ni o a kàn fi ń ránra wa létí ni a sì wá fi jèrè ọ̀rọ̀ lára ẹnikẹ́ni. Ẹ má gbàgbé ẹ má bá ń pín fọ́nrán yìí sí gbogbo ibi tẹ́ bá rò pé ó yẹ kó dé. Ẹ jẹ́ a tún wá gbọ́ ọ̀rọ̀ tí bàbá pásítọ̀ yìí tí wọ́n sọ. Mo ti sọ pé fọ́nrán bàbá pásítọ̀ yìí gbogbo ìgbà tí n bá ti ń ṣètò ni màá máa lò ó. Bẹ́ẹ̀ ni láti máa rán gbogbo ara wa létí ni pé àwọn ọ̀rọ̀ míì wà ẹ má máa já kó dànù ẹ má máa já kọ́ọ́lẹ̀. Mo rántí ńjọ́ kìíní àná tí bàbá yìí ń sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí tó ń ṣe àwọn nǹkan tó ń ṣe yìí. Ẹ̀mí mi kankan ní kí n ka ń gé púpùpù kí n fi wọ́n pamọ́ síbì kan pé yóò wúlò ńjọ́ iwájú. Ọjọ́ iwájú yẹn náà ló ti bẹ̀rẹ̀ báyìí nítorí pé àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ wọ́n jánà. Ṣùgbọ́n ara ẹ̀tàn tán ti fi tan ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó sì ní í ṣe pẹ̀lú ibi tí ìrìn àjò wa ti bẹ̀rẹ̀ kó tó di pé a bára wa báyìí. Ara àwọn tí Elédùmarè ní pé kí wọ́n tètè ríran wọ́n sì ṣetán láti sọ òótọ́ nírú àwọn bàbá yìí wà. Yàtọ̀ sírú àwọn bàbá kan nígbà tán fẹ́ ṣe election tó ń rá bàbà tó ṣubú lulẹ̀ ó pe rẹ̀ ní ṣé bíṣọ́ọ̀bù àbí wòlíì ni. Òun náà múra bí ti bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ nu fọ́nrán yìí ni tó jẹ́ pé ó fi hàn pé àgbà olórí ilé ìjọsìn kan ni bàbá tá à ń sọ̀rọ̀ ẹ̀ tó ń ṣépèlé rẹ̀ ó ṣépèlé àwọn ìrandíran ẹ̀ tó lóun ṣépèlé ọmọ Yorùbá tó lọ́dàlẹ̀ ni gbogbo ọmọ Yorùbá kan igbádogóje èròjà wájà kínní kan. Tẹ́ bá rántí bàbá tí mò ń sọ tó ní gbogbo ohun tó bá gbà lòun ó ṣe àfi kí Tinubu wọlé. Àti rí gbogbo irú àwọn bàbá yìí tàbá ìkan wá sọ̀rọ̀ o. Àwọn tí wọ́n ń sọ fún wa pé Ọlọ́run ló rán àwọn àti rí wọn kan padà wá sọ fún wa kí lọ́lọ́run wá sọ báyìí o níbi tá a dé dúró yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n ọ̀rọ̀ ọpọlọ tí bàbá yìí sọ. Ara àwọn ọ̀rọ̀ tí bàbá eléyìí táwọn ń sọ ńgbà náà
òun lélẹ̀ pàápàá jùlọ nígbà tó di pé àwọn kan ń wọnú ilé ìjọsìn lọ wọ́n ń pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí síbẹ̀ àwọn kan ń wọnú ilé ìjọsìn lọ wọ́n lọ ń fi tipátipá bá àwọn ọmọbìnrin kéékèèké tí ò tíì mọkùnrin wọ́n lọ ń fi tipátipá bá wọn lò pọ̀ bàbá ẹ̀ wá jáde gẹ́gẹ́ bí olórí ilé ìjọ kan láti la gbogbo èèyàn lọ́yẹ̀ pé ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn yín mọ́ ẹ jẹ́ ká tún gbóhùn tán sọ ńgbà náà. nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára. His disciples had ammunition for war. gbàrà tí wọ́n mú Jésù báyìí. Immediately Jesus Christ was Pétérù caught, fa idà yọ. Peter drew out his ó sword ṣá ẹnìkan létí and bẹ̀. cut somebody's ear. ẹ̀gbọ́n tí Jésù Do sọ. you hear what Jesus Christ said? kò ní kó sọ idà He ẹ̀ did nù. not tell him to ó throw away ní that ta sword. tẹ́ padà sínú akọ ẹ̀. He said, keep back that sword in the shirt. tẹ́ padà sínú akọ ẹ̀. Keep it back in the ẹ shirt. tó bá fi idà la máa fi Anybody pa. that kills with the sword shall die by the sword. nísìn Now, wọn ò tí ì pa ẹnikẹ́ni. nobody has been killed. wọ́n kàn mú mi ni. They have just caught me. o ò lè lo idà láti fi pààyàn So náà. you don't have the right to kill anybody ṣùgbọ́n with tó a bá pa sword. ènìyàn But when they kill, idà la ó fi pa ẹni tó pa yìí. that person will be killed as tó well. sọ nìyẹn That's what náà. Jesus Christ was saying. tẹ́ bá tún lọ sí ìwé ìfihàn If you go to the Revelation 30 verse 10. 13 verse 10, ẹ tó bá verse 10, pààyàn nípa idà anybody that kills by the nípa sword idà la ó ti pa. shall by the sword be slain. bíbélì sọ That's náà. what the Bible says. mi ní kẹ́kẹ́ kí ilé lóògùn. I'm not saying you should start going to Rárá. herbalist house. Rárá. No. ṣùgbọ́n But ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ do things that you know that are láti fi right. protect ara yín àwọn ọmọ yín ọkọ yín ìyàwó yín ìlú yín agbègbè yín. That you can use to protect yourself, your family, your surroundings, your environs. o ò lè gbé ìbọn. If you cannot bear arms, bíbélì sọ pé ká padà sí ilé. but the Bible says we should go back pé home. ká fi ẹ̀kọ́ Kristi tì ná. Set aside the teachings of ká Christ. padà sí Let ilé. us go back ṣé home. bínú bíbélì ló wà. Is it not in the Bible? Hébérù 6 verse 1. Hebrews chapter 6 verse 1. ṣùgbọ́n But ó ní ẹ padà sí ilé. he said go back kẹ́ home. ṣe pípé. Do the perfection. kí ni pípé. What is the perfection? kí ni pípé. What's the perfection? ó ní ṣùgbọ́n He said but ẹ má lò nípa ti èṣù. don't use it in the ẹ ways of the ṣe devil. pẹ̀lú pàtì ọlọ́run. Do it in the ways of God. má ṣe oògùn tó máa bá tiyan jẹ́ má ṣe tó máa pànìyàn. má Don't ṣe do tó máa things that bẹ́ẹ̀. will destroy people's life. That will ṣùgbọ́n kill people. àkókò ẹ̀ nìyí o. But this is the time. àkókò rẹ̀ nìyí. This is the time. àkókò tá a máa tọ́jú ara wa This is nìyí. the time to take care of ourselves. Jésù ni mo wá nípa tara. Jesus Christ said, mo wá I nípa came tẹ̀mí. physically and spiritually. nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀. We are going but báyìí sí But now, nípa tara we ni. have to go in the physical. mo ti Jésù sọ ni. That's what Jesus Christ said. mi ò ní olóṣàyà gbàgbà. I'm not saying you should be audacious. rárá o. No. ṣùgbọ́n But try try. tí ò bá bọ́ sí gbà náà. If it does not work after you've tried your best, ó kù sọ́wọ́ Ọlọ́run. then it is left to God. iṣẹ́ àwọn àpọ́sù Acts of the Apostles, 19 chapter 19, verse 12. verse 12. Pọ́ọ̀lù Paul, ó lo bàǹtẹ́. he used an kí ni apron. bàǹtẹ́ yẹn. What's that apron ó for? fi híìlì àwọn He ènìyàn. was using it to heal people. ó yàtọ̀ sí pé lórúkọ Jésù It is different from in Lágbára ẹ̀jẹ̀ Jesus' Jésù. name. In the name of Jesus. ẹ̀mí nìyẹn. That is ṣùgbọ́n tí spiritual. nǹkan mi bá ti wà But when there are some tábà ti other lo things, nǹkan mi and we use some other things, tara nìyẹn. that is physical. ṣùgbọ́n But Ọlọ́run wá support yẹ. God supported it. ìwọ tó bá ṣe oògùn If you are doing láti fi protect ìlú to ẹ protect your own, láti fi protect ilẹ̀ to ẹ protect your láti fi land, protect gbogbo nǹkan tó ní to protect everything you á have, ṣiṣẹ́ fún it ọ. will work for you. gbogbo ò God. ní fi ja ìwọ tọmọtaya ẹ And one àtọkọ will ẹ not come upon you and your tí ò ní family. fi ja ìjọ rẹ And it will not come upon your á church. ṣiṣẹ́ fún It will ẹ. work. ẹ má tẹ̀lé wọn o. Don't follow them. tí wọ́n máa sọ wípé ẹ má ṣe I nǹkan will kan say don't do anything. wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje dán And they have 6, 7 policemen that are watching over them. wọ́n kó ogun jọ They have security personnel. ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá kílẹ̀ láti You protect that you ara don't yín. have money to hire police, wọ́n wá ṣí ojú yín sínú church they will now put your eyes in the kẹ́ church máa wá sí church so that you can be coming to church. kẹ́ máa wá sí church So that you can be coming to so church. tẹ́ bá fẹ́ kú kẹ́ kú. So that if you want to die, you can even die. Àbí? Is that all? irọ́ o No. àwọn ọmọjọ tèmi My own èmi members, sọ fún yín I'm báyìí telling you, ẹ má ṣe oògùn kà don't do ẹ evil má ṣe ohun tó máa stuff. bá tènìyàn jẹ́ Don't do things that will destroy ṣùgbọ́n people's life. bíbélì tí mo kóòtù fún yín But yẹn what I've quoted ẹ lọ for you, kà á go and read it ohun tó bá yẹ by kẹ́ ṣe whatever you're supposed to do, ẹ ṣe do it. kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. There is no sin in it. ẹ káàbọ̀ padà onílò ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀ lónìí ní kò ní dọ̀la àbí bẹ́ẹ̀ kọ́ ni mo kí ẹ káàbọ̀ sórí ètò bàbá mi Wálé Ìpíjú ni ẹ ṣé gan ni bàbá Ṣọlá tí ẹ ṣeun gan ni ẹ káàbọ̀ ìyáàfin Conspent Barry ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé gan Ìmọ́lẹ̀ Yorùbá One mo kí yín ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé gan ni màámi ìyáàfin Veronica Folúkẹ́ Ògúnmọ́lá ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé gan ni omidan
Ọmọbọ́lá Ọládèjì Bọ́lá White, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni. Bàbá mi Òkèsọlá Olúwafẹ́mi, ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín o alàgbà Ọláwálé Àlàbí, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Adéníkẹ́ Adédèjì, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Rasheed Adek, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun gan ni. Bàbá mi Isiaka Níníọlá, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Elédùmarè adílé àti ọ̀nà oníkálukú yín mú. Ìyáàfin Ìyálájé, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé Global, ẹ ṣé gan ni. Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín. So nínú àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ nígbà náà, tí wọ́n fi ń gba àwọn èèyàn níyànjú pé má jẹ́ kẹ́nikẹ́ni tàn ẹ́ jẹ. Ó dàbí ohun kan táwọn èèyàn máa ń lò tán bá ṣe skíìtì tó sọ pé má dira o. Bàbá ń sọ pé má dira o. Wọ́n bá ká ẹ mọ́ tiẹ̀ bá ẹ nìyẹn. Pé má jẹ́ ẹnikẹ́ni tàn ẹ́, ṣùgbọ́n má ṣe ìkà. Má ṣohunkóhun tí ó pa ọmọlàkejì ẹ lára. Ṣùgbọ́n dáàbò bo ra ẹ, dáàbò bo ìdílé ẹ, dáàbò bo ìlú ẹ, tí Elédùmarè bá fún ẹ láǹfààní láti ṣe bẹ́ẹ̀. Má dẹ̀ ṣe àyà gbangba tó bá lágbára ẹ̀, tó bá lẹ́mìí ẹ̀. Má claim ohun tó tó, má claim ohun tó jẹ́. Àwọn ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ ń bẹ̀ leléyìí. Another fọ́nrán bàbá yìí tí ó wà lára yìí tí mo tún fọgbọ́n ká pamọ́ òun leléyìí. Tẹ́ bá tẹ̀ka. If you decide to vote, Tí Tinubu bá ti wọlé. if Tinubu wins, Gbogbo yín ti wọnú ibú lọ nìyẹn. all of you are going into John. Olúwa ló sọ bẹ́ẹ̀. That is God has spoken. Bí mo ṣe ń sọ yìí náà ni kẹ́ ṣe jù ú Just let it láìpẹ́. go live. Let it go live has spoken. Bí mo ṣe sọ yìí. That's the way I've said it. Jẹ́ ń sọ lóyìnbó kọ́ lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń Let me sọ. say in English so that they won't Sọ Yorùbá understand. ẹ̀ kí mo sọ Yorùbá ẹ̀. Okay, sir. If Nigerians vote for APC, Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá dìbò fún ẹgbẹ́ òṣèlú Nigeria will APC. sink. Kódà We Nàìjíríà yóò wọ inú will ìrà. swallow in poverty, A ó and bẹ̀rẹ̀ sí ní the wẹ̀ economy nínú will be in òṣì. shambles. Kódà ọrọ̀ ajé wa yóò lọlẹ̀ sí i. If the government of APC continues, Tí ìjọba APC bá tẹ̀síwájú. Nigeria will suffer extraordinary. Kódà ìyà orílẹ̀-èdè Nàìjíríà yóò wà ní ìlọ́po I'm not in ìlọ́po. support of anybody. Mi ò tiẹ̀ fọwọ́ tẹ ẹnikẹ́ni As a lẹ́yìn. matter of fact, I don't vote, Kódà mi ò tiẹ̀ ń dìbò. and I will never vote. Kódà mi ò tí gbà kan ní dìbò. I am telling you that Mo ń sọ fún un pé we have never seen Archie before. a ò tiẹ̀ tí ì ní ìnira tó. Then this is when we now experience more Archie. Kódà aṣẹ̀wá bẹ̀rẹ̀ sí ní ìnira ni. We will be sick, the economy will be sick. Kódà àṣàrẹ̀ ọjọ́ ajé wa náà yóò ṣòjòjò. I'm not saying anybody should like. Ṣé a gbọ́ ohun tí bàbá yẹn tí wọ́n sọ? Ṣóyé wa. Mo béèrè lánàá lórí ètò pẹ̀lú ìyáàfin Fúnkẹ́ Ìyálájé Global. Mo ní ṣé ohun tí bàbá yẹn sọ sójọra wọn àbí ò jọra wọn? Sójọ mọ́ ohun tó padà ń ṣẹlẹ̀ èmi àti yín tá a jọ ń rí àbí kò jọ mọ́? Àwa ò wá promote anybody pé bóyá ẹnìkan ló ń sọ nǹkan kan tó ń rí bẹ́ẹ̀ àbí ni ò sọ nǹkan kan. A sì wá sọ̀rọ̀ ẹgbẹ́ olóṣèlú kankan pé ẹgbẹ́ olóṣèlú kan da ìkan ò da. Rárá, gbogbo yín lẹ mọ̀ mí látilẹ̀. Kò sí kankan tó kàn mí pẹ̀lú kankan nu gbogbo wọn àbí ẹgbẹ́ olóṣèlú kankan látilẹ̀. Ohun tó dájú ni pé a ti sọ yìí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ọ̀rọ̀ lágbájá lè ṣe, lágbájá ò lè ṣe kọ́. Ọ̀rọ̀ kan pín Nàìjíríà kí Yorùbá máa lọ, kí Ìgbò máa lọ, káúsá máa lọ ni. Báúsá bá fẹ́ máa jẹ́ Nàìjíríà, wọ́n jẹ́ kán lọ máa jẹ, kò sí wàhálà. Ohun tá a tẹnumọ́ tá a ti ń sọ látilẹ̀ nìyẹn, tá a kúrò lórí ẹ̀. So kẹ́nikẹ́ni má ṣì wá gbọ́. Kẹ má rò pé bóyá wọ́n wá ṣèpolongo fáwọn ẹgbẹ́ kan ni, àwọn kan ló sponsor wọn, àwọn kan ló rán wọn. No. Now, ẹ jẹ́ ká wá sórí ọ̀rọ̀ tá a wà. Mo ṣètò kan lẹ́nujọ́ mẹ́ta tí mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó jáde lẹ́nu àwọn bàbá wa nínú Olúwa kan. Ohun tí wọ́n sọ jáde àti bí wọ́n ṣe ń gbìyànjú àti kó páńpẹ́ ọpọlọ sí gbogbo èèyàn lórí pé ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀
òun ló gbé wa débi tá a wà yà bóun ló ń fa ohun tó ń ṣẹlẹ̀ pé tọ́mọ sọ bẹ́ẹ̀ mọ́ o ẹni tí ò jẹ gbì kì í kú gbì àwọn àtàwọn tán jọ kóra wọn jọ tán jọ bàálù yẹn jẹ́ débi tó dé ni kán jọ lọ máa gba àwẹ̀ wọn tán sì jọ lọ máa gba àdúrà wọn àwẹ̀ àtàdúrà tán wáyé wọn wá gbà pẹ̀lú rọ́ tí wọ́n parọ́ fáwọn èèyàn pé kán máa gba àwẹ̀ àtàdúrà kí nǹkan lè dáa tó ń kálukú wọn ó tilẹ̀kùn mọ́rí nínú ilé wọn àtàwọn ọmọ wọn àtìyàwó wọn tí wọ́n jẹun yóò bá kán ẹ bá wò wọn fìgbà kan rù rí wọn fìjọ́ kan rù rí wọn jọ bí ẹni tó ń gbàwẹ̀ ṣùgbọ́n wọn mọ̀ tẹnu mọ́ pé àwẹ̀ àti àdúrà ni ó yanjú ẹ̀ o àwọn èèyàn gbogbo èèyàn ti ṣẹ̀ ní o ẹ̀ṣẹ̀ ló ń kóyà jẹ orílẹ̀-èdè o meanwhile what most of us fail to ask ni pé okay ẹ̀ṣẹ̀ wo gangan la wá ń sọ̀rọ̀ nípa ẹ̀ pàtó ta ló wá ṣe ẹ̀ṣẹ̀ yẹn gangan àti pé bó làwọn tó ń ṣe ẹ̀ṣẹ̀ gangan tó bá tẹ̀ jẹ́ṣẹ̀ ni tí wọ́n ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ tó le jù bó ni wọ́n ṣe ń sanra tán ń yọ ẹ̀kẹ́ tí báńkì àkáǹtì wọn ń tóbi sí tí wọ́n ń kọ́lé jọ tán ń ra ọkọ̀ jọ tán ń travel lọ́bi tó wù wọ́n àwọn tí ò wáṣẹ̀ tí wọ́n ń di ẹrù ẹ̀ṣẹ̀ kọ́ lọ́rùn tó wá dá wọn ni wọ́n ń jìyà lọ alàjà ní fara gbọgbẹ́ ṣùgbọ́n máa ń ṣe ni láàánú lọ́pọ̀lọpọ̀ ìgbà pé tá a bá ti ń sọ̀rọ̀ tá a bá ń tọ́ka sáwọn kinní àwọn èèyàn kan tán ti sọra wọn dẹrú ayé tó jẹ́ pé wọ́n ti ríra wọn bíi pé ẹrú náà wá ṣe nílé ayé wọn ẹrú yẹn náà dẹ̀ fẹ́ ṣekú wọ́n á ní kẹ́ má sọ̀rọ̀ sí wọn wọ́n á ní kẹ́ má fẹnu bà nǹkan tí ò dáa tí wọ́n ń ṣe wọ́n máa wá ní àwọn lọ sínú ìwé mímọ́ àwọn mọ kóòtù kinní kan bẹ̀ láti dẹ́rù bà yín láti já yín láyà láti sọ fún yín pé ẹ tó bẹ́ẹ̀ kẹ́ mọ sọ̀rọ̀ sáwọn èèyàn wọ̀nyí these are sycophants all these are sycophants that has nothing better to do in their life some of them will even come out and attack you they will curse you out wọ́n máa gbé ìrandíran àti àrọ́mọdọ́mọ wọ́n máa gbé wọn gégùn láì ṣe àwa tí wọ́n mọ̀ yín pé ọ̀rọ̀ touch not my anointed àwọn èèyàn ẹ̀yà bíi titi wa gangan lélẹ́dùmarè ṣe fún àwa tó yàn tó ṣàdá tó ní nígbà tá a bá rohun tí ò dáa ká dó sórí òótọ́ ká sì sọ òótọ́ ń bẹ̀ àwa ní we are the anointed of God not your so-called daddy GOs and mommy GOs that are lying to you, that are deceiving you. The ones that live in sins every day of their life, but they will point accusing fingers and say, all of you are living in sins. They are holy, and they are not holy. They are actually brainwashing you so that they can keep you in check and keep you under control. Now, to drive my point home, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n rán wa létí kinní kan. Ó fẹ́ rán wa létí kinní kan. Bẹ́ẹ̀ ni. There was this popular incident in the year 1993. Nǹkan kan ṣẹlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá rántí gbogbo all the fathers in the house, all the elderly people in the house. Gbogbo ẹ̀yin màmá wa tẹ́ ti dàgbà. Ẹ máa ń rántí nǹkan. 1993 ẹ rán mi létí tí n bá ṣe mistake. Ìyàn mú right? Ìyàn mú ní 1993 ní orílẹ̀-èdè aláwọ̀ dúdú if I'm not mistaken. Pàápàá jùlọ ìyàn yẹn mú ó lágbára ní orílẹ̀-èdè Sudan. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ síbẹ̀ tẹ́ bá rántí tó bá dẹ̀ jẹ́rọ́ ni mò ń pa ẹ sọ pé mò ń parọ́. Ẹ jọ̀ọ́ ẹ rán mi létí. In 1993 there was a great famine in Africa, most especially in Sudan, and children are dying. Remind me, please. I'm waiting. I need to see the comments. Do you all remember this, or do some of us remember this? In 1993, there was famine in the land, in Africa, but Sudan especially
Do we all remember this? I need to see the comment. I'm waiting for the comment. Comment yẹn ló ń dá mi dúró báyìí o. I'm waiting for the comment. Comment yẹn ló ń dá mi dúró. While I'm waiting, I'm going to proceed so that we don't waste too much time on that. Now, there was famine in Sudan, right? People are dying. Pàápàá jùlọ àwọn bẹ́ẹ̀ ni ẹ ṣe yà ẹni tó wà lábẹ́ àkọlé orúkọ D-Ray ẹ ṣe gan ni. Actually, it was all over Africa. But àwọn ìlú tí kinní yẹn tó ṣẹlẹ̀ sí jù tó hit jù ó ní ẹ̀ ń kọ yẹn. Sudan was the worst for it as at that time. Àwọn èèyàn wá ń kú, àwọn ọmọ wá ń kú, oríṣiríṣi kan ṣẹlẹ̀. Ibi tí nǹkan lè dé nígbà yẹn, àwọn United Nations wọ́n ní láti lọ kọ́ àwọn feeding center, àwọn ilé tán ti ń fúnyàn lóúnjẹ sí àwọn ìlú tá ń dárúkọ yìí. Most especially places like Sudan and Somalia. Àwọn àjọ àgbáyé wọ́n lọ ń kọ́ ibi tí wọ́n ti ń fún àwọn èèyàn lóúnjẹ, wọ́n ń kọ́ síbẹ̀. Then the news were going round. Gbogbo wa la mọ̀ ẹyẹ tí wọ́n ń pè ní vulture. We all know the bird called vulture. Ẹ jọ̀ọ́, the elderly people in the house, ẹni tó bá mọ ìtumọ̀ ẹyẹ tó ń pè ní vulture ní Yorùbá, mo mọ̀ o, màá kọ́ if I have to write it. Ẹni tó bá mọ ìtumọ̀ ẹyẹ tí wọ́n ń pè ní vulture ní Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ́ káwọn èèyàn rí kán lè mọ ẹyẹ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹyẹ tí wọ́n ń pè ní vulture, ẹ bá mi sọ ìtumọ̀ ẹ̀ ní Yorùbá. Ẹ ṣé bàbá mi Wálé Ikújú ni ẹyẹ igún. Well, a lè pè ní ẹyẹ igún, but ó kù orúkọ kan. A lè pè ní gúnugún, igún. Ó dàbí pé tí mi bá ṣe àṣìṣe, a lè pè ní àkàlàmàgbò. Àkàlàmàgbò, if I'm not mistaken. Torí nínú ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní ìran igún ló ń jẹbọ, ìran àkàlà wọn á jòkú. Ṣó ti yé wa? Nínú ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní ìran igún ní ń jẹbọ, ìran àkàlà á jòkú. So a lè pè ní ẹyẹ àkàlà, ẹyẹ àkàlàmàgbò. Aha. So for those of us that don't know, when I say vulture, I'm referring to either you call it ẹyẹ igún or ẹyẹ àkàlà. Now, let's move on. Eléyìí tí mo wá ń sọ yìí, ẹ ṣé bàbá mi Wálé Àlàbí. Thank you. Ó dàbí pé ara àwọn èèyàn wa tí wọ́n kọ́ náà, àwọn náà ó ti yé wọn báyìí. But ṣé mọ̀ pé lórí ètò yìí, gbogbo wa à ń learn from each other ni. Kò sẹ́ni tó mọ nǹkan kan tán. So ẹyẹ àkàlà gangan òun ni vulture, ẹyẹ àkàlà. Now, okay, bàbá mi D-Ray tún ní ẹyẹ àkàlà is hornbill. We need to get to the root of it. Èwo ni kí ni ìtumọ̀ vulture ní Yorùbá? You see, ara ohun tá à ń sọ ni. Ṣùgbọ́n tí n bá lọ pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá táwọn bàbá wa máa ń sọ, wọ́n ní ìran igún ní ń jẹbọ, ìran àkàlà á jòkú. Ìran igún ní ń jẹbọ, ìran àkàlà á jòkú. So that's why I'm leaning. I lean more towards vulture being àkàlà, as in àkàlàmàgbò. Àkànàmàgbò gan ni wọ́n pè é. Now, but while we are doing our research on that, let's move on. Either we agree that it's igun or àkàlà. Let's move on. Bóyá yẹn ni à ń sọ. Now, àwọn ẹyẹ yìí, gbogbo wa la mọ̀ pé wọ́n pọ̀ ní àwọn agbègbè bíi Somalia, bíi Sudan.
pàápàá jùlọ nígbà yẹn tí ìyàn mú tó di pé àwọn èèyàn ń kú pẹ́ẹ́pẹ́ wọ́n kàn ń kú pin ni ikú ó wá di tọrọ kọ́bọ̀ ó di tọrọ fọ́nkálé tó jẹ́ pé people are just dying of hunger. Ìròyìn ń lọ káàkiri. Ó ní ọ̀dọ́mọkùnrin kan nígbà yẹn ó wá láti South Africa. Oníṣẹ́ ìròyìn ni ìròyìn aláwòrán tá a ya fọ́tò ká fi sọ̀ròyìn òun lòun ń ṣe. Is a photojournalist. Sọ̀rọ̀ mi ń yé wa. And his name is Kevin Carter. So while I'm talking about this, please, if you want, you can go online and Google this. Ẹ mọ̀ pé èmi fẹ́ràn pé tá a bá ń sọ̀rọ̀, mo máa ń fẹ́ kí gbogbo wa káwa náà ká lọ wo ohun tí mò ń sọ, tí mo bá fi parọ́ àbí tó bá dé òótọ́. Go and Google Kevin Carter story. Bẹ́ẹ̀ ni bàbá mi dire, bẹ́ẹ̀ ni. Go and Google Kevin Carter story. Okay, ẹ ṣé bàbá mi. Now, go and Google Kevin Carter story. Kevin Carter is a photojournalist. But nǹkan tó máa tètè help yín tẹ́ máa fi tètè rí story yẹn, ẹ jẹ́ kí n sọ fún yín. Google the story of the two vultures. The story of the two vultures. When you Google the story of the two vultures. Kẹ́lẹ́ tètè rí. Ẹ má bínú o. But later ni title yẹn the story of the two vultures. The actual story, in the actual story, there was only one vulture in that picture. Ẹyẹ kan ṣoṣo ló wà nínú àwòrán tí arákùnrin yẹn yà. Now, arákùnrin ó wá láti orílẹ̀-èdè South Africa. Ó wá ní Sudan. Ó rí ọ̀dọ́mọdé, ọmọ kíkíní, ọmọ pínísín, ọmọ obìnrin. Ó rí lójú ọ̀nà. Ọmọ yìí gbogbo ara ẹ̀ ó ti look fragile, asán egungun ni. Ẹ mọ̀ bí pé ó ń wọ́ lọ, ó ń gbìyànjú àti débì kan ó ń wọ́ lọ. Bó ṣe ń wọ́ lọ tó ń lọ, ẹyẹ vulture yẹn náà ó ń hang around ọmọ yẹn because ẹyẹ vulture yẹn ń dúró pé kọ́mọ yẹn kó gbẹ́mìí mì kó kú kóun lè jẹ ọmọ yẹn. Ẹyẹ yẹn fẹ́ fi ọmọ yẹn ṣe oúnjẹ ló ṣe ń tẹ̀lé. Ẹyẹ yẹn fẹ́ fi ọmọ yẹn ṣe oúnjẹ ló ṣe ń tẹ̀lé ọmọ yẹn. Tòró ti rí ọmọ yẹn pé ó ti weak, kò lágbára mọ́, ó sì lè kú at any time. Tó bá ti wá kú, òun ó feed on the flesh and any other thing. Ó wá ń tẹ̀lé ọmọ yẹn. Bó ṣe ń tẹ̀lé ọmọ yẹn, ọ̀gbẹ́ni ayàwòrán yìí ó rí situation yẹn, ó wá dúró síbẹ̀. Ó gbé kámẹ́rà ẹ̀ jáde gẹ́gẹ́ bí oníròyìn ayàwòrán. Ó wá ya fọ́nrán yẹn. Fọ́nrán yẹn wá di ohun tó lọ káàkiri àgbáyé tí gbogbo èèyàn rí tí wọ́n wá ń ṣe a mọ̀ pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀. Ẹ mọ àjọ àgbáyé tí wọ́n máa ń fúnyàn ní àmì ẹ̀yẹ téèyàn bá ṣe dáadáa nípele nǹkan. They call it the Pulitzer Prize. Ní ọdún yẹn, Kevin Carter òun ló gba Pulitzer Prize for the best photography that tells a story. Òun ni wọ́n fún ní Pulitzer Prize ní gbogbo àgbáyé. Ó dàbí ìgbà tá a bá ń sọ̀rọ̀ bàbá wa Wọlé Ṣóyínká as a Nobel laureate. But awọ́ọ̀dù tí bàbá wa Wọlé Ṣóyínká ó yàtọ̀ o. Àwọn ò exploit anybody láti get award wọn. Ibi tí mò ń lọ gangan la fẹ́ dé. Fún ẹ̀yin tí ẹ fẹ́ràn kẹ́ máa jáde, kẹ́ wá máa condemn àwọn èèyàn tó fẹ́ sọ tòótọ́ fún gbogbo àwọn èèyàn tó ń ṣìyàn lọ́nà. Gbogbo àwọn tó ń forúkọ Elédùmarè, tó ń forúkọ Ọlọ́run jalè, tí wọ́n ń kó àwọn èèyàn sínú páńpẹ́ ọpọlọ. Ẹ̀yin tẹ́ máa ń jáde láti wá attack àwọn èèyàn tí Elédùmarè rán láti wá ṣí wọn níyè.
láti wá jí ẹ̀rí ọkàn wọn tó ti kú dìde pé ṣé ẹ lẹ́rìí ọkàn ni ẹ jẹ́ kẹ́rí ọkàn yín kó máa jẹ yín kẹ́ stọ́ọ̀pù ṣe láabi tẹ́ ń ṣe ṣùgbọ́n tẹ́yìn kan tẹ́ sọra yín di sycophant tẹ́ máa jáde tẹ́ wá máa attack irú àwọn bẹ́ẹ̀ pé kán pẹnu wọn mọ́ kán máa sọ̀rọ̀ mọ́ tẹ́ máa ṣépè léran yín tẹ́lẹ̀ ń ṣépè lé wọn tẹ́ máa ṣépè sínú ayé ara yín tẹ́lẹ̀ ń ṣépè sílé ayé ẹnìkan tẹ́ mọ̀ pé ẹni tí Elédùmarè rán níṣẹ́ kò sẹ́ni tó lè dá dúró kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé kó má sọ nǹkan tí a rán tẹ́ mọ̀ pé ègún lẹ̀ ń gé fúnra yín mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lẹ́ni lesson nínú eléyìí ni nítorí pé àwọn tẹ́ ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ tẹ́ ń pọ́nlé situation tí wọ́n wà ọ̀rọ̀ wọn dàbí ti arákùnrin ayàwòrán yẹn ni gbogbo àgbáyé ń gbé arákùnrin gẹ́gẹ́gẹ́ wọ́n ń celebrate ẹ̀ ó gba Pulitzer Award for that photography ọmọ tí Vulture tó ń dúró kó kú láti jẹ gbé òun ló gbé ròyìn jáde tó jẹ́ ká rí o ó capture dáadáa pẹ̀lú picture yẹn it's a picture perfect situation then they gave him the Pulitzer Prize inú ẹ̀ ń dùn gbogbo ilé ìròyìn káàkiri both audio and audio fiction wọ́n ń pè káàkiri wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò wọ́n ń ṣe ayẹyẹ inú ẹ̀ ń dùn ó ń sọ ohun tó ṣe àti bó ṣe rọ́mọ yẹn bó ṣe ya fọ́tò until ọjọ́ kan wọ́n wá ń ṣe ètò wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò ṣùgbọ́n wọ́n gba àwọn èèyàn láàyè láti pè wọlé máa béèrè ìbéèrè ẹnìkan wá pè wọlé ó wá ní ìwọ arákùnrin Kevin Carter jọ dákun ọmọ tó ya fọ́tò ẹ̀ tó wà nínú àwòrán yìí kí ló ṣẹlẹ̀ sọmọ yìí èmi àti yín ẹ jẹ́ ká rántí ìgbà tó rí ọmọ yìí ò tí ì kú o àbí àmọ́ ọmọ yìí wà nínú ewu nítorí pé ẹyẹ yẹn ti ń tẹ̀lé ó ń rà bàbà yìí ká pé kò ní pẹ́ kú tó bá kú òun ó jẹ́ arákùnrin yìí rí ó ya fọ́tò tó yà yẹn ó make sure pé ẹyẹ yẹn hàn ń bẹ̀ àti bẹ́yẹ yẹn ṣe súnmọ́ bí tọmọ yẹn wà tó ó capture everything tó fi capture interest gbogbo èèyàn pé situation is bad ẹni wá bí pé kí ló padà ṣẹlẹ̀ sọmọ tó wà nù fọ́tò tó yà yìí ìdáhùn tí Kevin Carter tó fún oníbèrè yẹn ni pé èmi ò mọ ohun tó ṣẹlẹ̀ sí torí pé ìgbà tí mo yàwòrán yẹn ẹ máa gbọ́ excuse ẹ o ìgbà tí mo yàwòrán yẹn èmi ń kánjú torí mo ní ọkọ̀ òfurufú tí mo fẹ́ lọ wọ̀ mi ò dẹ̀ fẹ́ kán já mi lẹ̀ so èmi kàn yàwòrán mo kú ńbẹ̀ ni mi ò mọ ohun tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn arákùnrin tó béèrè ìbéèrè yẹn wá sọ fún Kevin Carter pé dájúdájú èmi sọ fún ọ wípé fọ́tọ̀ méjì ló wà ńbẹ̀ ńjọ́ tó yàwòrán yẹn fọ́tọ̀ kejì ló gbé kámẹ́rà tó yàwòrán yẹn dání sọ̀rọ̀ mi yé wa ẹ jẹ́ kọ́rọ̀ mi yé wa dáadáa o I want you to make sense out of this. This is a popular story and it is online. You can go read it and learn 1 or 2 lessons from it. Nobody is perfect. But I'm using this to speak to everybody's conscience, especially those of you that will come online and condemn those of us that are trying to tell these people that are deceiving our people, that are exploiting them, that don't care if these people will lose their life or means of livelihood at the end of the day and become beggars. And you will come out and attack us and start telling us that we are agents of evil. I'm trying to appeal to your conscience. If you have none, or if your conscience is dead, we want to wake it up so that you can stop. Àwa ò ro kú sẹ́nikẹ́ni nínú yín àdẹ̀fẹ́ kẹ́nikẹ́ni kú. Gbogbo àwọn olè àfà àti wòlíì tí wọ́n ń parọ́ fáwọn èèyàn tí wọ́n kọ nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn yẹn. Àwa ò ro kú sí wọn o. Tá a bá jí conscience wọn dìde
tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìbẹ̀rù Ọlọ́run, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìfọmọnìyàn ṣe, àwa ò gbàdúrà kú fún wọn. A fẹ́ kán ronú kán yí padà ni, kán tú ayé ṣe. Àwa ò fẹ́ kírú nǹkan tó ṣẹlẹ̀ sí Kevin Carter, a fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn nítorí pé kí ni? Lẹ́yìn tí arákùnrin yẹn sọ fún Kevin Carter pé lọ́jọ́ tó yàwòrán yẹn fọ́tọ̀ méjì ló wà ńbẹ̀. Fọ́tọ̀ ẹlẹ́ẹ̀kejì lèyí tó gbé kámẹ́rà dání. Lélè tó jẹ́ pé nínú èsì tó fún arákùnrin yẹn pẹ̀lú pé òun ò mọ ohun tó padà ṣẹlẹ̀ sọ́mọ yẹn, òun ló jẹ́ kọ́gbẹ́ni yẹn dá lóhùn pé fọ́tọ̀ méjì ló wà ńbẹ̀ ńjọ́ yẹn, kì í ṣe ẹyọ kan. Lóòótọ́ ẹyọ kan ló wà nínú fọ́tò tó yà. Fọ́tò ẹlẹ́ẹ̀kejì gangan òun ló gbé kámẹ́rà dání tó ya fọ́tò yẹn. So tá a bá ń sọ̀rọ̀ láti ṣe ìtanijí fún gbogbo àwọn tó ń ba ilẹ̀ wa, tó ń bàlú wa jẹ́, gbogbo àwọn tí wọ́n ń gbaṣẹ́ àwọn tó kó àwọn èèyàn wa lẹ́rú, tó ń gbaṣẹ́ wọn ṣe to keep them in bondage. Tá a bá ń try àti ṣe ìtanijí fún wọn pé ẹ̀rí ọkàn wọn tó ti kú, a fẹ́ jí dìde kán lè jáwọ́ nínú iṣẹ́ ẹbí. Tẹ́ wá mú, tẹ́ wá ń jáde tẹ́ ń sọ fún wa pé ká pẹnu mọ́, ká má sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin náà ẹ lọ́wọ́ nínú iṣẹ́ ẹbí tí wọ́n ń ṣe. Ìkànkan lẹ́yìn pẹ̀lú àwọn tẹ́ ń defend, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ ní máa defend nǹkan tí ò dáa. Ẹ ní máa wá attack àwọn èèyàn pé kán má sọ̀rọ̀. Tẹ́yin ò bá lè sọ̀rọ̀, ẹ dákẹ́. Ẹ jẹ́ káwọn tó lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ẹ jẹ́ káwọn tí wọ́n ń bá sọ̀rọ̀, ẹ jẹ́ kán ráyè tẹ́tí gbọ́, kán lè ṣe àtúnṣe. Ẹ má jáde wá máa attack àwọn èèyàn pé ìránṣẹ́ Sátánì ni wọ́n, kán má sọ̀rọ̀ mọ́. Ṣé wọ́n wà ńbẹ̀ ńgbà tí Sátánì recruit àwọn èèyàn tó ní kán máa ṣiṣẹ́ fóun? Ṣé sojú ẹ̀ ló ṣe? Ìwọ gangan ni ìránṣẹ́ kíṣẹ́ tó ń jíṣẹ́ kíṣẹ́, àtiṣẹ́ tán rán yín àtèyí tí wọ́n rán yín tẹ́ ń jẹ káàkiri nítorí àtẹnujẹ. Lẹ́yìn ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ fún Kevin Carter, Kevin Carter ìrẹ̀wẹ̀sì ọkàn dé bá pẹ̀lú pé ó gba àwọ́ọ̀dù Pulitzer Award tó yẹ kínú ẹ̀ máa dùn. Ìbànújẹ́ dé bá. Ó gba àwọ́ọ̀dù yẹn kò pẹ́ lẹ́yìn tó gba àwọ́ọ̀dù yẹn tó gba ẹ̀mí ara ẹ̀. Ó para ẹ̀ dànù nítorí pé ó realize pé ohun tó ń ṣe níjọ́ yẹn ohun tí ò dáa ni. Nítorí pé kí ni? Ọmọ tó rí tó ń wọ́ lọ yìí tó ti fẹ́ kú, tó wá rí ẹyẹ fọ́chọ̀ tó ń tẹ̀lé ọmọ yẹn, ibo lọmọ yẹn ń lọ? Ọmọ yẹn ń lọ sí ibi tí àwọn àjọ àwọn àjọ àgbáyé tí wọ́n gbé kalẹ̀ pé kán ti máa fún àwọn èèyàn tí ò róúnjẹ lóúnjẹ jẹ. Ibẹ̀ lọmọ yẹn ń wọ́ lọ. Ìrònú pé ó yẹ kó gbé ọmọ yẹn ni, kó gbé ọmọ yẹn débi tó ń lọ, kò bá wàá gbé débẹ̀ tán. Ṣẹ́wọ̀n pé bẹ́ẹ̀ nìyẹn ṣe bí ní ìbéèrè pé dákun kí ló ṣẹlẹ̀ sí ọmọ tó ya fọ́tò ẹ̀yẹn? Ká ló lè sọ ni pé mo gbé mo wá gbé lọ bí tó ń lọ, torí ibi tí àwọn àjọ àgbáyé gbé kalẹ̀ pé wọ́n ti máa fáwọn tí ò lóúnjẹ ibẹ̀ ló ń lọ. Ìgbà tí mo ya fọ́tò yẹn tán mo wá gbé lọ. Bóyá Kevin Carter máa wà láyé lénìí, a sì máa celebrate fọ́tò yẹn àti Kevin Carter títí dìsìn. Ṣùgbọ́n nítorí pé òun kàn lo opportunity pé this is a picture perfect moment láti ṣe kíni? Láti gbéra mi hàn fáyé lórí iṣẹ́ tí mò ń ṣe. Òro ti pé tọmọlúàbí, humanity, ẹ̀mí ọmọ èèyàn tó wà involved in that situation kò appeal sí. The only thing that appealed to him at that moment was the picture perfect moment to capture that situation with the vulture in the background very close to that little child that is already fragile and at the brink of death. He never thought about helping that child to get to where the food is. Which means, as at that time, he has no conscience about humanity. He has no conscience about the survival of that child until the day when the caller called in and poke his conscience that you are forgetting something here, my friend.
You are not remembering that boy could have been saved. Rather than the picture, you could have picked this child up and taken him to where he was trying to where she was trying to get to. And perhaps maybe that child will survive. Àti ráwọn ọmọ tó worst jù yẹn lọ, tán padà nurture them back to life. Tán dẹ̀ ṣoríire láyé. Why am I saying this? Why am I starting with this? This is to appeal to the conscience of each and every one of us that whatever we are doing, in whatever situation we find ourselves, your first priority is not how you are going to monetize it, how you are going to be popular with it, or how people will see you as a hero. But the first thing is when it involves other people's life, how we are going to save lives, how people's lives will be saved. So me trying to poke the conscience of the bad people that call themselves prophet of God, exploiting people and not thinking twice about it. I'm not your problem. I'm just trying to awaken their dead conscience. But don't you have any conscience? Think about this. Other people saying the same thing or doing the same thing, they are not attacking them. They are just delivering a message. Gbogbo wa la wá sáré ìje nílé ayé, oníkálukú ló ní talent, oníkálukú la rán níṣẹ́. Ọ̀nà tá a gbà rán oníkálukú ó yàtọ̀ síra wọn. While you are doing yours, let me do mine. Don't disturb me in my race. Don't be a stumbling block. Don't be an enemy of progress by coming out and calling us names. Yeah, ọmọ burúkú ni wọ́n. Can you define ọmọ burúkú? Then àwọn bàbá burúkú náà làwọn bàbá tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn tí ò ní tán fi ń ṣararindin náà. Ìyá burúkú ni ìyá tó ń gbowó lọ́wọ́ ẹni tí ò ní tó fi ń ṣararindin tí ò kọ̀ táwọn yẹn bá kú. Tó dẹ̀ kówó yẹn tó kó síbì kan, tó dẹ̀ mọ̀ pé owó yẹn wà níbì kan, oúnjẹ wà níbì kan, and people are dying. Kò dẹ̀ lè kó jáde, kò lè sọ pé ẹ máa bọ̀ ẹ jájọ máa pín kínní. Kò lè jáde kó sọ pé ọwọ́ yín náà ni mo ti kó gbogbo kínní ìjọ, tí n bá tiẹ̀ ń fún yín díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ ń sìn kò dá nǹkan kan lára mi. But some of you will come out and attack us pé wọ́n fẹ́ bà ilé ayé jẹ́. Ilé ayé wo náà fẹ́ bàjẹ́? You will curse your ancestors and say they are not good. Gbogbo wa wọn ò dáa. But your new religion and everything you brought, so show us and tell us, what development have you brought? Huh? What good have you done the people? Show us, tell us. Tell us how you are different. Tell us how you are different from the people you took over from the people you are attacking. I stand to be corrected. And I kept saying this, I will keep on saying it. I will debate anybody and prove to you that at any point in time that you said your ancestors are evil, they are doing something bad, I'll bring out evidence that will show you that your so-called good people from other countries that you believe in, that you are following, they are doing worse than whatever you thought your ancestors were doing. As at that same time, they were doing worse. I will prove it to you with evidence. So what are we talking about? Ìyẹn bẹ́ẹ̀ yẹn, I have to say that, Tori, I'm not going to lie to you. I receive a lot of threat messages, a lot of messages in my inbox. People telling me this, telling me that. Because of what? Are these people God? Are they God? No. They are God of men that call themselves men of God. They are God of women that call themselves women of God. And they are not God. So I don't know.
mi ò mọ̀gbà tí Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run àtòjíṣẹ́ Ọlọ́run di ẹni tó ní àwọn squad, àwọn group tó máa threaten life other people nítorí pé wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn. And you say you want to preach God to me. You are actually telling me you don't know who or what God is. I know God more than you. I know God more than you. Iṣẹ́ gan tó yẹ kẹ́ ẹ máa ṣe láti tú society wa ṣe, láti tú àwùjọ wa ṣe. All of you have failed. You've all failed woefully. Ẹ̀yin gan lẹ ń ba àwùjọ wa jẹ́, tẹ́ ń ba society wa jẹ́ pẹ̀lú irọ́ tẹ́ ń pa káàkiri. Torí pé àwa fẹ́ prick conscience yín tó ti kú yẹn láti jí dìde pé iṣẹ́ láàbì lẹ́ ń ṣe, ẹ stop ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe. Then you want to send your goons out. Àwọn eruku yín, ẹ fẹ́ dá wọn síta láti máa pariwo mọ́ wa, láti pa wá lẹ́nu mọ́. Ègbé ni fún ẹni tó lè pa ẹran ara tí kò lè pa ẹ̀mí. Ègbé ni fúnrú ẹni bẹ́ẹ̀. Ègbé ni fún ẹni tó lè pààyàn tí ò lè jí dìde kó tún tupa, kó tún jí dìde kó tún tupa, kó tún jí dìde kó tún tupa, kó ní wò ó. Gbogbo tú tó wù mí ni màá máa fi ẹ́ pa, ìwọ ni mò ń pa tí mò ń tún jí, tí mò ń pa tí mò ń tún jí. Because guess what? It is only once. Ẹ̀kan náà ni. Lẹ́yìn ẹ̀, there is nothing else. Lẹ́yìn ẹ̀, there is nothing else. Oh, òórò oníwọ̀ lè fìyàn ṣẹ̀sín, ó lè fìyàn jẹ̀yà, right? Tó bá gbìyànjú ẹ̀ tó bá dórí ẹ̀ àbọ́mọ ẹ ló lọ yílé ńkọ́, ìyẹn ńkọ́? Ìyẹn ńkọ́? Fún ẹ̀yin tí ẹ bá ní interest, you can actually go and check out that story. It's a lot of lessons to be learned from it. Yes, Kevin Carter got his Pulitzer Prize. He became popular. But at the end of the day, he became depressed and took his own life. He committed suicide because he finally realized that what he did was not the best. He finally realized that he did not do anything to help that poor girl. Rather, he was doing something else to make himself popular. So, Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe. That is for those of you that are attacking people that wants to prick and awaken the dead conscience of your so-called daddy GOs and mommy GOs that are feeding you with lies. That if there's any conscience left in them, this is the time for that conscience to wake up and for them to know that they need to give back to the people. They need to help the people. Not compound their problem by telling them where they have sinned. Tell them what their sins are. If truly they have sinned and you know they have sinned, you know their sins. Tell them their sins. Tell them what sins have they committed that is making them suffer, that is bringing trouble, bringing famine into the land. Rather than face the simple fact, there's a problem. We are of different culture. We are of different upbringing. And whatever they have formed for so long is not working out. And we all need to go our separate ways. But just because of what you people are getting from that present situation, just because of the money coming in, you don't want that to happen. So you would rather feed them lies and give them false hopes. You feed them lies and give them false hopes. Then you tell them to keep praying and fasting. Mo gbọ́ wọn ní gómìnà kan náà jáde lókè ọ̀yà ó sọ pé òun ti declare, governor ń declare káwọn èèyàn lọ mọ gbàdúrà kan mọ fast. Is that the solution? Ẹ béèrè lọ́wọ́ governor yẹn, ṣé òun máa gbàdúrà? Ṣé òun máa gbàdúrà, ṣé òun máa fast?
tóun náà máa gbàdúrà ṣó máa fast. Alàjà ló ń gbọgbẹ́. I'm unavailable. They know they see me. No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw. In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator. We dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too sure, 3 direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motto stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowolé lọ síta. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 080-259-21323.